Prosperity. I wish you more success. I wish you more happiness. I wish you more greatness. Jibola Baswa. Lato Abela Ombawa Ogole Labagami Alabiyo Ilao. Bas yo la baga Yo ba se konin na Ba jo bi eni ba ti mo lona To ba ti bi ku oju meji ki bo la ba so wa To ba ti ku bi oju meji Ojo bi eni ede Ni popo sisi ma ti bere Lara lojo bi ogun le labaga mi ala bi erin Wa ni bo Awon ti e wa ma ki Wa ni happy birthday in advance Àwọn kan wá dún kí wọ́n fi massive advance alábí ojú báyá. Ṣé bákan ṣe mẹ́fà bá sí ọ̀sẹ̀ ojú bọ́ra o? Gbogbo ìdùnnú ti ń bẹ lára ọmọ ọlọ́jọ́ bí o lágbàgà ìyá tún lè kan sí proprietor ọkùnrin. Wọ́n sì ń kíná ọ̀hún ni ọlọ́run bí ọ. Tó bá kò sí kan jí bẹ́ẹ̀.
ama wa ja won si ji bola pe e mot to go Toba ku bi ese meta live by ga ko pe o ani pe loading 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 a fi de ti esin ji wa yi ti wa bayi ama ko pe November 27 loading ba si o be la ga tayin lo Focus a major la pioza la gata Loading on nobody Loading on nobody Toba ti wa ko bi ese ko ji wa la ko jode Wa ma ri po mo lojo bi a ma ja yin ti esi pe ele send the gift As a pay to be a second jibang, any man send the gift. Any man moan, any man a baggy, any man a shoe and shank, any man go what is your issue, you want like before the leaf free man, no colour like me, I'll be gone like before. Go back to your mental, I couldn't lay a bag. Got your beauty. Am I only party? Ito ba lo la to ba jasi A lo se photo shoot na ni a Popo picture ti a lo jibola ba so wa to ma ma ta won enemy loju Popo picture ti a lo toju ma ma ta gogo enemy lo ma lo ya jibola a sori jiri jibola ba so post nori jiri ji baba wa si la lo ma ya lo ma post Awa tojo e Bo ba dojo aisun di ba o Aisun ojo bi o la ba ka la ko meji la kere ke Bo ba ka ko meji la kere ke Ojo bi a A da bo bo picture A da sita la ba ka ji ba o Fa won ti e la ba ka kan lérin un post yo ada gbogbo photo shooting to lo se ada si ta ji wa so e fun e lajo gogo han la ba ga ba si a ada gbogbo photo shooting to ti lo se ada si ta ba won ti e ji wa ko lérin un post yo kun le la ba ka ala bi lajo Wa ma lori jiri jiri kiki Lori jiri jiri kiki o la ba ga Awon mi wa loruko Oni birthday Awon mi wa lori ki Ori ki ori birthday Boya peke boya sabi boya jike oji wa boya bake Boya kan ni oyi wa Boya la bi o ba asila Boya di o kun le la ba ka boya la oloje Boya indo kule la baka la bi baba ba Na ma ki ji wala baswa Onda de Is a special day fun gogo abe eniyan ji wala baswa onda Tene dola ma ba da si That's the date Is a special day Gogo ala mu loko ko do kule la baka mi ala bi eyin lo Ita se loni Fun ya ere ko ko ni ja se mo Atu ma so po e Ita wa se loni Fun mo ra ni ka lausa ko ni ja se mo Iya wa iya dada iya rere iya la lo barika Ita wa se loni o la ba ka ba sia on the 4th of February 2024 Ọjọ́ kẹrin oṣù kejì ara mi Ọjọ́ Sunday ló bọ́ sí LTVH premises Makin Kunlela Abaka lọ́bí Lágbẹ́ngàn Kò ní jẹ́ last day Ìyá wa mo rẹ́ nìkẹ́
ẹni fele ìdágbére fáyé lágbára ọlọ́run alábí ẹni fele ìṣetọ́ ojúmọ́ lágọ́wádà ìsàn ẹni ṣele ìtọ́ ojúmọ́ lágọ́wádà rẹ̀ ẹni ṣele ìtọ́ ojúmọ́ lábàṣọwọ́ lágọ́wádà kó bá ẹni ṣele ìtọ́ ogun lé lábàgà mi alábí ẹni lọ́wọ́ àníwò àìtì ìlà lábàgà ìyá mi á. Mo lè rántí ajọ́ dáadáa ọdún bàjẹ́ 17th ló dàbí àná kúnlé lábàgà alábí ló kúkú kọrin àwa la ṣeré ajọ́ yẹn kúnlé fàtúmá alábí ní. Ló dàbí àná ojú wa 17th ọdún mẹ́jọ sẹ́yìn òun ló dàbí àná jíbá o adúpẹ́ fọlọ́run lábàgà alábí ogúnlé. We thank God for the gift of life. We thank God for the gift of life. Ajibole ala abaka. Ama shete la abaka la bi obu brighto. Iba wasi ami. Balo jobi kan. Balo mo ni bupe. Aga mo. Balo mo ni bupe. Balo jobi kan. Ya. Balo jobi kan. Balo mo ni bupe. Aga mo. Balo mo ni bupe. Àfi wá bọ̀ pé ìjọ ọ̀pẹ nígbà ìfòkù àjọmọ̀jọ owó ọ̀pẹ ló pẹ́ ìfòkù àjọmọ̀jọ ẹ̀ṣẹ̀ tẹ̀wá ẹ̀fẹ̀bọ̀dù ẹ̀ṣẹ̀ gan-an. Fàánú wá ní rí òtí funfun sọ́dọ̀ mi ọlọ́run ní gbogbo gbogbo rẹ̀ ti rárá sọ́dọ̀ mi ìyá. Ẹ̀fà ní wá ní rí ẹ̀ ti ìfúnkún sọ́dọ̀ mi lọ. Gbogbo gbogbo rẹ̀ ti rárá sọ́dọ̀ mi. Fàánú lẹ́ẹ̀rí ká Mádàmù Rẹ́nigẹ́ Aláùsá alias Ìyá Eréko. Adúpẹ́ ará àdúgbà kì í bá o 7828 àánú ní jíbá ẹ wo màmá yín ojú wa wọ́n ṣì wá pa dáadáa àti 78 màmá ṣì dùn ojú wa lábàṣọ wa àánú lẹ́rí gbà mo rẹ́ni kí Aláùsá olàbágà yà láàbí abáyín dúpẹ́ fọ́lá ẹ̀hún brighton ìwé omi tí a ṣe mọ́ àwọn lágbára náà alábí wa ṣe wà wá sí wa. Adúpẹ́ tí a rí àánú pa ọ́ Adúpẹ́ àrí àánú pa torí kò ṣe kù. Mo ní mo dúpẹ́ lórí àánú pa ọ́ mo dúpẹ́ lórí àánú pa ọ́ mo dúpẹ́ ṣe gbogbo ènìyàn lórí àánú pa ọ́. Dúpẹ́ lórí àánú pa èmi dúpẹ́ lórí àánú pa ọ́n torí kò ṣe gbogbo ènìyàn tó ní àánú pa ẹ̀tọ́ lọ. Ó ní mo dúpẹ́ lórí àánú pa ẹ̀ kí padà lọ lórí àánú pa torí kò ṣe gbogbo ènìyàn lórí àánú pa. Iye Èkó Mádàmù Rẹ́nigẹ́ Aláìsá Iye Èkó ẹ kú oríire torí happy 78 Ajibọ́lá Ose Laga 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 ta o ọlọ́ọ̀pẹ láàrin àga fàánsó. Bàbá ọpẹ́. Mo bá wọn celebrate ìwé ojú wa ìyẹ́rẹ́kọ at 78 mo bá wọn celebrate ìwé ojú wa lábàṣọ wa lọ́dún yìí. Màá bá wọn kí n yóò làbága bá àti lọ́dún tó ń bọ̀ lágbára lọ fún 79 tó bá já sí pàtó máa ṣe pàtí bá a sì ra wà náà ní ogun lè lábàgbà alábí lámáwá kọrin. Màá mú ìṣirí happy 80th birthday Ajibọ́lá Bàṣọwá ìyá lágbára ìyá lékún Ajibọ́lá Bàṣọwá dà
yọjọ 80 oríṣiríṣi eminent personalities lábà bèbè ọmọ wa látorí gómìnà ìlú èkó wà wà lórí ìjòkó ojúmọ látúyà erékò bá ń ṣe 80 2 years to come àìmọye àwọn ọ̀nà rébù jùmọ lápasẹ wa tó máa wá àwọn business man alábí àwọn àlóríṣiríṣi ní musakra ní nàìjíríà àjọwà gbogbo ọdún máa wá láti wá ṣe ètè ègùn láti wá sẹ́lí ìbúrò ìyá erékò nípa àṣì oríire bẹ̀rẹ̀ àgàtà lápára ọlọ́m ọlọ́run gbé bẹ́ẹ̀ ni gbogbo wa sí ọjọ́ yẹn bá so amina yẹlà ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́ ọlọ́run jẹ́ àrí màmá pẹ́ ìwọ náà fẹ́ pẹ́ ni o fẹ́ dàgbà jí bọ́ lọ́lọ́gbà kàmí àlàbí ọ̀hún lọ́wọ́ àdúrà yẹn ò ṣe fúnra ẹni lárabàgà máa ṣe òṣè bẹ́lómi bó o bá sọ pé ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́ torí pé ìwọ náà ṣù wá lóṣù rí bàbá olàbàgà máa ṣe ẹ́ ọlọ́run jẹ́ àrí màmá pẹ́ torí ìwọ náà ṣì pẹ́ láyé ló ṣe lórí màmá ọmọbìnrin lárabàgà ìgbà ẹ̀wọ̀n sí àjúwá ọlọ́run ṣọ́ wa jù bá yẹn lọ 2 years tó kọ́ ti yá erékò tí wọ́n á ṣe ètì ìbára sí ká eyín ọkọ mi ò ní ká. Ẹ ṣe gbogbo sí a. Bóyá tó tẹ́ eyín ọkọ mi ò ní ká. Alásà máa mi bóyá nìkẹ́ o, ìyá Èkó eyín ọkọ mi ò ní ká o. Àjọ tí mo fi ìmúra ò ní fà ya. Àwọn ọmọ tí mo fi ń lọ́gbà ẹ̀ka ò lè yan ọkàn. Ènìyàn ọkùnrin lè lọ́gbà ẹ̀ka ò láṣọ omi tí mo fi gbòòrà ò kí wọ́n má fà ya bí. Alábí náà rè ó kún lè wọ́n lé ó. Bọ́ ti ń gbèsúṣẹ́ kan lóhun ìtújẹ́dà tó lé ní báàmù ọ̀hún. Fún àrò mẹ́ta. Tí bá kọrin ká ò ní inú mi. Ẹsẹ̀ ẹnu bórin o. Ẹyin bá tún bẹ sọ̀rọ̀ ajé. Ẹja ti di pé jẹ́jú pé jẹ́ akẹ́kọ̀ọ́ rẹ̀ ṣe dẹ́dẹ́. Ìtumọ̀ òòyàn ta tí mo ń sọ dẹ̀dẹ́. Yàrá òwúrọ̀ ẹ ṣe gbogbo sí a. Daniel Philip Philip o láti gbórin jíbọ̀ lájọ wẹ̀ Philipa Philip Philip o láti gbórin jíbọ̀ lájọ Philipa. Philip Philip Daniel Philip mọ fẹlẹ o tó bá ti tó rí ju wáyà ìjọba fẹlẹ o ló ta lọ́gbọ. ìyá erékò tó bá tó rí ju wáyà jọ. ẹ sọ fún gbogbo bísí bọ́ọ̀dì ilẹ̀ náà. ṣé orí ọmọ yẹn ọlọ́gbọ́ yà á tà. pé azulu balu adigun ó yẹ ṣe ṣe jẹ́ ẹ̀rọ sọ́nù ọ. Lórí à, ẹ sọ gbà yín o. Ọba ṣe é bi. Happy 78th birthday on the 4th of February. You are 2024 first Sunday
Sunday akoko ojimo lata soa inu oṣu keji odun 2024 2020 achievement 2020 happiness 2020 greatness ba si agara je ka soa awon mo lojo bi February won ya pa gan la ba ka lo tun lo. Happy birthday to you in advance, Madiba. Alawade, Benya Sulaimana. Keep love for you. 15th of February, Ode Tom Jibola. Happy birthday to you in advance. Hola, Baba Shadia. Allow me to bless you. Happy birthday to you in advance. Yeah. Sulaimana, allow. Ẹgbọ́n ẹgbẹ́rí pẹ̀lú sáàdì ẹranjú ìrẹsì pẹ̀lú ẹjá tuntun ẹtún dájẹ́ ẹgbẹ́ wá sí nígbà náà pé kájọ jẹ́ àmọ́ kẹ́hárí pẹ̀lú àṣù ọ̀dà tó fẹ́ mu ẹtún ní ẹgbẹ́ wá máa nígbà kí ló ti jẹ́ ọ́ ẹlọ́mi tútù ti ń bẹ́ níbẹ̀ lọ́dìbò fún ẹran rí lẹgbẹ́ kárí yìnyín. Soja ti bọ yiwe in a dance Madiba in a dance wewe sule mona ọ̀nà àjò ilẹ̀ bàbá olóye sule o sule mona àjò wẹ spirit musician wẹ happy birthday to in a dance gbogbo eyan mo fẹ bu ari alabiola abaka gba wa si n kí dede yin. Ẹ̀rọ ma fẹ́ buhari. Ọba Ṣẹ́fì. Ọkọ̀ tòyìnbó. Ọba tó láàfin ní Ṣẹ́fì ní England. Happy birthday to you. In Arias, February 1st. Ibo ṣí òòsè ló ṣe ti ọkọ jẹ́. Ọjọ́ bíi mẹ́ta alábàágà máa sí ló ṣe ti ẹ̀. Happy birthday to you in advance. Táwọn ọba ẹ̀lú gbà. Ṣé bá lè gbà táwọ́tá? Every 15th of February, ọjọ́ kan náà ni òun àti Madiba, òun àti Sule Mọ́nà, aláwo Sowoke, Abiwade Tó, ilẹ̀ táwọ́ bá ẹ̀lú gbà. Ẹ̀yọ́ ọmọ February, ẹ̀yọ́ ọmọ oṣù fẹ́, ojú Hida, àwọ̀ Hida, ọmọ tó bá bí ní February, tí ò bá ti nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹjẹ́ kan lọ pa á. Ọmọ tó bá bí ní February tó bá ṣe tánà díẹ̀ ní kejì jí wá ẹṣẹ́ kíró wọn bá so. Ẹ má pa àwọn ọmọ ìṣeré jíbọ̀ ọlọ́pàá àsọ̀hún ọ̀hún dání o. Tọ́bẹ́ bí ẹsẹ̀ ṣùfẹ́ òjíbọ̀ ya. Òun láti fẹ́ràn ọmọ làkejì yẹn tó láyìn lẹ́lọ́ ṣùfẹ́. Gbogbo ọmọ February ikú lè la àgbàkà alábì kíndéédé yín pátápátá. Aṣèṣà ọmọdún la ọba ká aláàbí náà mi. We'll be right back.
Shall I go?
Musti Mustafa Laraika Alaika Ola Laba Yesi Oma wa Yesi Oma Shewo Limon Juma Laba Sera Congratulations Tope mi loruko tope mi ma je oga Ebi sa mi we Olu pae Gogo mi Ajibara Mommy Tia, Mommy Kim, Madame Shadia, Fasa, I look woman, yeah. I want sister, get that cement in the street, who will have a gun, I love you, I do, Dada. Who will you do, your boss? The shop house with the moon. The shovels, the bucket. Let that cementy press it. Let your boss, let it on you. Oh, show, let your boss, I want to take it down. Damn it, Sarah, to eat down. Okay, you can be in the show. Okay, you can be in the show. Okay, you can talk about your heart. The shadow, you talk about it. Hey, I'm about to say. I want you to talk about it. The shadow. I'm about to say. I'm about to say. I'm February 25. Ara la ma gorin ko mo ton ma se jibele la baga mi ala bi orin la mo iye ni buwe o buwe lati ma se ara se ne fi ate fi iye ta liuda e ko pale won February 25 ara la ma gorin fun iye ni buwe a ma se ko mo mo ta bi si jami ayoka omo tuntun ba gboju aya lo se o tan be ba sanwo mi Waso wa yalu bobo ni abayo ni o Eh ta abayo mi o wo la mi Oso wa yalu o wa o Dodi yara du wa mo se o
yara nu ataja o iba si o le tun gba o e se mura ni keji mama ojo wa do ni mi dogbe eleyin mu mu kan na na labe no mo ya du ni dogbe lo do ati ni lata awon ti yo ke tope o ogu kale go pe fa sb yo go sb ogbe fa shiri yo go mo lola olopa ko olopa police oko police o se pe fa mi ra jode ya la pio fa so ade ki ya no sele ninu aye mi ko si to pari o ko do yin to pa le kara e mo pe mo ni baba ki bo bo ya ko ma ko mo la la ki ya no mo sele ninu aye mi ko si to pari o ko do to kanle kara e mo to mo ni baba ki bo bo ya ko ma to mo la la eh atawon to se to mi atawon ti o fe te ni o pa so ki bo bo ya ko ma to mo la la atawon to fe to mi atawon ti o si te ni pa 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 adiki yanu won sele ninu aye mi ko su to pari o ko do to kanle kara e mo to mo ni baba ibe be ya ko ma to mo ja ki yanu won sele ninu aye mi ko su to pari o kọdún tó kanlẹ kára ẹ mọ tó mọ ní bàbá ìdòdó ọmọ máa bọ ní ìlànà ọlọrun. ẹdí kẹkẹ ilé ìlà ìlú ẹgbẹ ìlú. olùbáyìí
Alasa alias Iya Ereko Eko Ori Rotori Iya Ereko at 78 Laibe Mi Bakare O Alaja Shake Oshe Shake Lao Laibe Lela O Toi Oshe Adibala Awo Sinoni Awo Sinoni Left hand day Oma Solo Adibai Toba Maki Adibai Toba Majiwe Adibai Awo Sinoni Alabi Ajiwa Se Baba Amo Microphone On Shawo Sinoni Alabi Kari Oto Adibola Asawo Toro Universe Asawo Toro America Asawo Toro London Taju Ibo Iku Koyin Okule Abaka La Ibe Shoto Ola Ibe Win Shakira Oshu Yake Ura Pa Kari Toi Olo Bazo Bande Oh Kuri Yada Kongo Arudapako Ogani Adobola Asawo Toro Universe Follow Bango Bango Mori Eda Gaga Tosha Pe Won Ti Bo Ajibola Basima Mopo Won Ti Bo Efura Oga Kan Laide Ti Bato La Banka Mopo Kini Oni Eda Pe Won Ti Bo Ashbo Ashbo Ashi Atayo Mon Shebola Oko ala shote ba ti bo sepo Ko si wa shote fe Lace Boilace Jacquard Adire Akara Ko si wa shote fe Ajibo ala ola Faika Elas o shoko Dodo Ashbob Oso wa shiata Okare ashi yata Mada bu jobi Mada ti bo Oso Okare o Ashbob Oso ma shiata Oba shebi Aori ide Ola ide mi shake Oso Oba Shebi Shake Eh Ashbob Shalele Osa Pe Ashiyata Ola Pe Ola Pe Ola Ashiyata Ashiyata Ola Pe Oshobolo Tiwa Oshi Ashiyata Alashe Ashbob Ola Pe Ebe Alashob Oshobolo Tiwa Ota Gini Mato Talos Ola Pe Oshobolo Tiwa Ashobolo Shalele Osi Ori Shuri Shuri Ashobolo Pa Pe Ola Pe Ola Pe Ashbob Ola Pe Awon yan ti wa ki ni Ajibola Basima. Olobe. Osa Shiata. Osa wo mo so. Aso lo ma uta. Uta boy. Aso lori shirishi. Uta lace. Olobe. O tu tagiri. Olobe. Materials lo shirishi. Oje. Alaja Goni Farms. O na o. Alaja Goni Farms. Awon ta ma ri ga mo se wa koni. Adelepe. Pelo la je mi sa ti wa wa bi na. Ola Ibe Bakare Ile Shakira Ola Ibe Oshobo Akoni Farms Oshobo
عشي عطا عشبار عموشو وبالا جا جا عشي عطا عشبار عموشو يا لوري رموشو وري سواقا قا ازفوان باما وقوري دي رباني تو وري سواقا دي Thank you.
ajara iroha ati ajara iroha ati ajara iroha ati ajara iroha atatura mota na jojo ati ajara iroha bela tira won Ramon, I call it for you. Emra, I tell you. Ati ajara ero. Let you na shuku shuku. Ati ajara ero. Yawo mo, Regina shuku e wa na o. We look for you, my will and one about so I see. Oh, now I love you. I love you, man. Don't show you, God. Shout out, I love you, carry on. I love you at 15, you know, Baba. Baba, 15, I love you. Oh, God, we look for you. Oh, God, you today. I love you, yeah, that's it, man. Oh, God, say why. Oga Tewai, Oga Shule Dupo Puta Eo Regina Shuku na Regina Shuku Shuku Haa, Eto Pe Impiri O Impiri Ka Impiri O Oh, yeah, she could let you know. Oh, yeah, you are so. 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 Oh, she could let you know. Oh, my God, I don't know what she wants. Regina, a couple of things that are past. Regina, she do. What do we let you come on in these cycles? What do we go in my shirt and go up? I want to move down the shirt as okay, move up. Okala, okala. Oganla, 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 boss, Oganla, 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 Oh, Polypa, let's Regina Shuku, thank you. Thank you so very much. Thank you so much. Hello, Regina Shuku. And we're here today, Mother Rihanna. Ria Adua. Ama Shabumeti, Ama Shemeta, Ama Shemeri, Ama Shemara. Ama Shemera. Ama Shemera. 20 years anniversary. Ala Shemera. Wine, wine, wine star. Now we say about it because it's Taja. The man who push a cup of coffee, yawo mo, yawo baba la e kulela baka o zoyo tumo. Ayo tuma ama fufu kocho, bule kiyo tumo kocho. Tore mo jojo ko e lo kulela baka la yo fufu kocho. La baka fufu kun. Oshoria, Alasheria, wine and stuff. Oshoria, Oshoria today.
Mother Rihanna, Aya Tolupai, Aya Okara, Olubai Waso, Oh Lele, Otile Oh Wa, Akomi Ibale, Oh Wa, Akomi Ibale, Oshi Ayo Ti Ma Ma Yo Ti Lo, Oshi Ayo Ti Ma Yo. Ebedu awete fura oyin alawa e yetude aya wazuru mi wa yetude aya wazuru mi wa mo ta pato aya wazuru mi wa so basaru botekani ila yetu ude bi ba to na so yetude fule be o jawa ato so mo ba to Oshun bawo asimi oga te wa inojo oga si de bu ko puta nojo efura ba toju authority tauta onemo ojo ta authority ohunma o toju se da solo ohunma anu ko le ho oshun yo ti na Yetude, you love for me, but she goes on to the tea. Oh, I love my worry. Don't go be that book goes on to the power. I will go slow. I will go slow. I will cross the open flag, across the Malala, the love of heaven, she goes on to all the way to. Go to the Babu goes on to all the way to. What's on the way to the young Baja? Give me a young man to go to the young man. Run away, run away, my son, don't you do? Omo so mo da da Yara dua wo mo o se de ri A pa se beri oga Omo ma so to ri mi wo mi o Omo so mo da da Oṣe quality, tọ́kì àánú kó ṣẹlẹ̀ nínú máa ń yé mi, kó ṣùrù tó parí yìí, kọ́dùn tó ta ń lọ, kárá ẹ̀mọ́ fún mi ó ní bàbá. Kí gbogbo èèyàn máa máa tó lọ lọ́wọ́. Quality, kárá ẹ̀mọ́ fún mi ó ní bàbá. Kí gbogbo èèyàn máa máa tó lọ lọ́wọ́. Àtàwọn tó fẹ́ tèmi àtàwọn tó ta tí èmi bá tún. Oga o quality mi to na. Sakosha. O se quality o. O lo quality mo to na. Sameni. O se leyin. O se quality. Awo to le mi. Be la la mi le na o. Jerry. Alawiye alaluka ruka. O tun ju ara e.
o la lawo ye lo se baaji e jopo so e ko tun ma so o ni alaye alawo ye lo se baaji lowo o ke yan ni pe alawo ye lo nawo lowo o ye mi alawo ye o ko ba sire ni roko o se oko ayi ko bu bu ko ta ajeri o mo yo e sa ko so Our Sak, our quality, our team. I call it a man, I call it any man, it's a man. I love you, I love you, I love you. Quality. I remember when I was the body. When the going was rough and tough, I remember when I was nobody. I never thought I would be somebody. I remember when I was nobody. Authority. It's your quality. I remember when I was nobody. I will tell you, Rasaki. I remember when I was nobody. Quality. Abai ma boya nu o la lo pe. A tire o do je ba. Oni ko pele pe. Oko ita ya a tire quality in yo se. Alakaja. Eya te lo mi rasaki quality in yo se. Ole ka so. Eya quality ya o te lo mi rasaki. Alawiye. Eya best baby lo ku te meta o. Quality. Fanu wa mi ru o ti buku so da ni quality wo go go ti o se re oni bi ara mama mi ni ara to ku wo mama mi to so pe ajeje won ajeje won olopo to ta kizania oni to me pe ti ato pe gute won ta si ku ati ji ama mi buru o je lo mo kan bale ama mi oju ba Ola la ola jo gbogbo eda kole Ore ni jo gbogbo eda kole ma tiraka Ajeju kodu Ola la ola jo gbogbo eda Ore ni jo gbogbo eda kole ma tiraka Quality o ya so pe ibi deni Baba loge ma pari ise ni egun. Ah, omodo yi o mona. O ba si mara deni o re ire. O ma be la be ju ko ye omo to yanju aja. Iwo o ba yo. Ye o ba se bi, ba di e ma re bi giri o. Olorun ko fun omo ma lo gashi. Ati ba je mo de ju ti mo be do so tan. O se o quality ah. We are tennis water. We are to know you don't get a second wish. You will be your best baby. You will put it down. Hold on, sir. Hold on, I'm going to go to Tampa. Yes,
ojo best man guru ije awon ti jam ni ojo ojo best man guru ije oloyin rasaki ojo oloyin rasaki ojo eje ti ku oni ti ojo quality ola baba kaliri owo godi daya eyan ti oloyin mo so awon ti mo jam ni mo so يا بني يا يا ojo best man guru ije awon ti mo jam ni best man ojo so ewe best man guru ije na abore ti alaje bobo sama boda best man guru ije so ga o akeju kodu abore ti alaje bobo sama boda mi awo ba so so eyan bun ya ga ba ni alaje best man ogiri oju leta ori ya apaṣẹ ọjà wa ọlá baba sera ẹbá tayọka ògiri ojú létò òyìn ó bá sọ fún ọ ní pé kò ṣe kì í já lọ láìṣẹ ayé láìṣẹ abọ́fún ìgbónú ẹjọ́ láàbù ẹ ọmọ tó ojú ni ṣáyẹ òkú ojú ni kò rọ ní ìdánsọ báwa sí àgbà ìjọba náà esmon owó ṣọlá kí ni ìyẹn ṣe. Oya biliki to imoro tata ni ile aye yi la se ma yan re oto ododo biliki ojo besmo tutu awon ti jami oya besmo ojo peku da oto ba se yo emi ta so pe o da ojo make up artist biliki ojo biliki ni make up artist ọmọ ọba lẹkùn ojo make up artist biliki ojo best man duro ni o ilẹ best man duro ni mo ṣe ilẹ best man mo ṣe. apàṣẹ fẹmi owó ni ẹ. ilẹ̀ bali ga tata o. gbogbo pọnyẹ. Gbogbo pọnyẹ pọnyẹ ò ṣe sáré lọ gẹ́gẹ́ bí ẹ ní ìlọ ìjọra ta o bá fisa o fẹ́ bá wọn wà ló ńlá tẹ̀lé pọ́ṣọ ni iná ti ń wọ́n kọ̀ máa mẹ́ agbọ́dọ̀ pọ́yìnbó lọ tí ń wọ ẹ̀sùpá yan ilẹ̀ balika tanta abimẹ́rẹ́ tó yìn àtọ́sí bàbá wèrè àjùbọ́lá àbágalà ló kún ló kún ilẹ̀ despo ọ̀rọ̀ ẹ̀ ò fẹ́ ṣe o. oye ma n ṣe nkan ma ba sọrọ ti o da o. baasi kọ ma ba sọrọ ti o da. omi kó lọ ma ba sọrọ ti o da o. omi kó ma ba sọrọ ti o da o. àkúdá máa tó wà lówó. baasi o jẹ ìpẹ́wọ́. ìrírí máa bá yọ.
Tadua,
Mother Cookie. I got a little bit of a I am a star. Nollywood actor for sure. Now I start Kale die me I want star. Tinuka, you no come up to me. Amori, Oshamo, you me no come up to me. Amori, the average you for sure. I'm going to go to the house. I'm going to go to the house.
awa sinu ere ma ka won sinu e to ba ri wa o ta ti wonu ku omo yawo alajia o komo yawo na bi ba zo baka let all my people for sure eh o ya bo ni yo o ya follow shark ari ko ari ko Ari ko Oshamo, Omo,
sọmọ o mọ to mi lọkọ mọ si ojo obugi sọse chicago adoni aya tayinla aya tayinla di meji omo baso iyawo omo baso oko omo baso ile obugi sọse soso e funa to aya lu yalo ile o so pe sawo aya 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 lu o lo be professor wo olu wa sanwo aya lu o lo be o so ma sanwo olu sha ma sanwo olu ko ka wa ko sha ti sanwo aya lu o lo be e ki mo rupu awon aya o lo ma sanwo olu wa sanwo aya lu owo la ti o se kan o lo be atayo mi o o se sowo ayalo ojo yaradua e ki balogun o lo be awo yaradua ile o la bi sa se mo so ebe du oyo yi ojo la bi sa se mo so ale ku merila yaradua o to mo so ekura o ja mo akeju o to to du ori ni bayi o ti ki baje oyo ti cash o ba se bi ori ni bayi oje sowo ayalu ayalu sowo sowo ayalu oje yaradua alfa oya jibola ma ayalu lo lo aya babe eleja to tun kole kole babe eleja to tun kole kole babe eleja tele tele to tun kole kole o ti mo susu ba 1 million baga ma ya bo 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 aya ya do so fun bo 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 ti anu bo o ti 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 a o pe ni ma o I don't remember ki adugo o bi tu bu tu awa ma fi lo bi dasi awa ma fi lo bi dasi awa ma fi lo bi awa ma fi lo bi dasi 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 a pa jo baby o ti o ba nle o ti o ba re yara dua o le ni o mo pe be o o le ni o ra pe be a o fi sa ba a pa se baba o nu ka ta pila a o fi sa ba baba o nu ka ta pila ala je won ku anefu o ga o ko pale won February 25 o ko ma yo ka omo ani chami ta ma se bi mo o ju wa o tu so ka wa lati ma se February 25 a ti ba la ba so na la ka ta ni ko ni o ma se so a ya lu o bo so o omo iko oje so wo aya lo ro mo so eje ti yara du aro so ah eyan la du o wo se la ba ta so yara du a sa wo ke awo to lu es wo to lu es producer awo la sa ko bi odun awọn lawo ta fa sepe owo se ẹgbẹ mi sọsọ yẹn tayọ ẹgbẹ ti o la fi fi ohun sars awo tọmọ ya atusa o de lọ ọfọ mi o mọ se yara ọgbẹ madam sajẹ ma wo lẹ mọ yaba se o ya fẹ lọ mi empire ṣáwọn tọdọ re ṣe fẹ lọ mi empire re awọn ti kẹ mi akorede.
ese yara agba iwo sonra ayalo iwo jibala ba sowo lati yara giya eyan ayalu olohun ba pada leyin e sowo ayalu eyan ti yara agba olohun ba pada leyin e ayalu sowo ayalu dadam jaje dausa na loko ese Hello, me empire. Eto mi sasa dupe. Ma pada le. Oh, Allah ma pada le mi o. Allah ma pada le mi o. Ayalu, sanwo ise tai. Awo tudo. Ara yo. Oya tudo di o bo mo se. O sasa tai. O se ya la dua mi awo to to ta. Ọjọ́ tọ́dún ní ọdún ní ìwé ńlọ o. Àwọn tí wọ́n mú ká sí ẹ̀lọ́ ọjọ́ta o. Ẹgbẹ́ wa o! Empire àtọ̀rọ̀ ní pàtó. O ṣe ní ìwé ara. Ẹmọ̀ ṣe ó ní ìwé ọjọ́ ọ̀ta o. Ọjọ́ tọ́dún ní ọdún ní ìwé ọjọ́. Ẹ̀rọ mi ń báyà obìnrin bí ọkùnrin. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ tó gbówó dání. Ẹ̀rọ mi ń báyà ẹ̀rùn ṣe máa máa wá. Ẹ̀tọ́ ju Kẹ́mi Akorede. Ẹ̀tọ́ ju Fọ́run Ṣáàtú Ìbálò Ògùn. Ìrọ̀rùn ká sí mẹ́rin ní àwòtú lóòlé. Ọ̀tún ọ̀tọ́ lóru bí ìrìn rẹ̀ ṣe. Ọ̀gá àrò wẹ̀sì. Ìwé lówó bí àkútó òun rẹ̀ ṣe. Yàrá àdúrà ní àwọn ètò nípa túmọ̀. Yàrá àdúrà àwọn èèyàn ńlá. Lọ́lẹ̀ mi nùrúwò mọ́ṣẹ́. Àtọ́ ọ̀tá mi nùrúwò. Lẹ́nu rú dìrì ní tún náwó pàṣẹwà. Èèyàn mi lè láǹsìsì ìgbé àwọn ètò nípa túmọ̀ o. Yàrá àdúrà àwọn èèyàn ńlá. Èèyàn yàrá àdúrà mi. Àwọn ìtayálù. Happy birthday to you in advance. Ilé yàrá àdúrà ní àwọn ojúbọ mi bá ti wá o. Sọ̀rọ̀ ayálu àwọn èèyàn. Ọ̀tọ̀ tọ́ mi rúrù abẹ́rú ìbọ̀ o. Abẹ́rú ìbọ̀ ṣiṣẹ́ ọ̀rọ̀ ní tó bá ń jẹ. Àìsàn àjọ. Àwọn ọmọ eríwo àmọ́ ṣàbí àmọ́. Aṣọ iṣẹ́ àmọ́ ọdún kọ́lé ọ̀jẹ́ àmọ́. Ètò ṣọ́wọ̀. Àwọn Ṣégo fẹ́ràn mi empire. Ẹgbẹ́ bíi Pásítọ̀ Balógun, Madam Ṣájẹ́, ilé mọ́tà ọ́fíìsì, ọ̀hún ṣe Madam Jọ́ni. Ṣájẹ́ bílẹ̀ sàn bí ìwé sàn ń wọ́ mọ́. Madam Ṣájẹ́ ìbílẹ̀ sàn bí ìwé sàn ń wọ́ mọ́. Tókè tílẹ̀ tí mo dù yẹ́ wọ́ mọ́. Wọ́n ní pé lè lẹ̀ ẹ̀kọ́ ọ̀hún jẹ́nu ẹni ò fún ní ìlàṣọ ọ̀la omi. Kò lè pé mi lé lóṣù nǹkan ọ̀sọ́gun. Ìgbà tí mo kọ́ bẹ́rẹ̀ lọ jẹ́ sí. Lọ́wọ́ wọn ní kí ló fẹ́ àìmọ́kù. Iṣẹ́ dání máa ń gbọ́dọ̀ dé wá ní. Ṣàjẹ́kórí sún mi dé bí ọlá ọ̀hún tọ̀ ọ̀hún jẹ́nu. Àwọn ará àwọn aṣáájú fọwọ́ mi ń fáyà. Àwọn lára àwọn aṣọ àjọ àwọn. Àti wà lára àwọn aṣọ àjọ àwọn. Madam Ṣájọ́ Ọlọ́run ṣẹ́ aláwa aláyù. Àwọn tó rú ọmọ olú ọmọ etí. Ọlọ́run ṣẹ́ o. Bó ní tó wọ́n. Credit on the sort of hunter. And I'm going to go shout. Who has won to a button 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 to a button
ìyá MC Olú ọmọ, ìyá Olú ọmọ Akisoya, ìyá MC Olú ọmọ, ìyá yóò dára nù, ìyá yín dúró síbẹ̀, màmá dáadáa, ó tọ́jú bàbá dáadáa, MC Olú ọmọ bàbá dáadáa, ó yẹ mọ́ sọ́bà lónìí, ó ṣe Madam Sọ́jẹ́, ẹ tọ́jú ìjọbu, ọmọ ilé fúnfún tó kún jẹ́ sí, ìjọbu ní ìwúwo. Àwọn oṣù gógó, oyún oṣù gógó ní ìrógó, ó ṣe ìjọba tí a fẹ́ ràn ní o. Àwọn ambassador, àwọn ambassador fẹ́ràn ní empire, Madam Sọ́jẹ́ àti Ìjọbu. Ẹ̀dẹ̀ máa náà wọlé, ẹ máa náà wọlé Ojúbọ́lá, owó wa wọn jù. Ẹ máa náà wọlé Ojúbọ́lá, owó wa wọn jù. Ó ṣiṣẹ́ kú dànù dànù. Ó ṣiṣẹ́ kú dànù. Aláwa láì. Ojú Madam Sọ́jẹ́. Ṣé ẹni ilé àfọ́ìdì owó wa ni owó wa wọn jù? Ẹ máa náà wọ ambassador owó wa wọn jù. Àfikà rí bíi 30 million Ajibọ́lá Àbáká láàbí ló bá tán. Èèlò wa lówó tá a fi ṣe business. Tẹ́fẹ́ ká 30 million. Irọ́ náà dọ̀ ni o. Owó ń bẹ ńlẹ̀. Owó ń bẹ ńlẹ̀. Ó ṣiṣẹ́ kú dànù. Ó pọ̀ kẹ́rọ ni tí bá lè ti pọ̀ ọ̀gbọ̀ngbọ̀n ẹjọ́ bá lè jẹ́ ẹjọ́ ọ̀gbọ̀n. Tí bá lè ti pọ̀ ọ̀gbọ̀ngbọ̀n tó bá ti wá bá lè ọ̀gbọ̀ngbọ̀n ajọ́ bó ti pọ̀ ọ̀gbọ̀ngbọ̀n. Godit Bogba Bukayo. O ṣe Godit Bogba Bukayo. Ẹlẹ́ṣẹ̀ olóòdù tán ni kú. Olóòdù olóòdù tán ni kú bá ṣe lọ káyà. O ṣe Godit Event Planner. Hello, fire 2022. Hold it. We are going to be a beautiful Jamala. Jamala, so I go fast, my old man. You feel like one big boys. I'm a police officer, my old man. I'm a BS, my old man. I'm a BS, officers. I'm a BS, car. But that's the joke. Gbogbo sùúrù lè rò ẹ̀tọ́ tọ̀tún ọláfíìsì. Ajibọ́lá rèé bẹ̀ fà so. Ìwọ̀lá wọn ti jẹ́ ìgbé àwọ̀. Mo máa ń promise mi pé tí n bá gbé ẹ̀dẹ̀ ìbọ̀tán. Ó ń jẹ́ mi lọ́sẹ̀ òwò ògùn. Wọ́n á dé ìlú gbogbo ọlọ́ọ̀kọ́. Ẹ̀sọ́ pẹ́pẹ́. Ọkọ̀ ọ̀sìn Mọ̀lọ́lá. Mo ṣe ti kú o, mo gbé níbà. Wọ́n láwọn ọmọ tí a ẹ fúnra. Mo ṣe bí fi o, gbogbo ìgbà pátápátá. Ẹ tọ́jú oníbà ẹkùn, iye jàpọ̀, iye jàpọ̀ tó orí tu. Ẹ káàbọ̀ láti ilé ìlú ọ̀pọ̀, ẹ sún wọn lọ́lá, ìmọ̀ òṣè lọ́lá lọ́lá. Ẹ jẹ́ ìbọ̀lù sáàdì, ẹ ń rànjú. Ìrẹsì pẹ̀lú ẹja tuntun, ẹ tún dájẹ́.
Let us dance, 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 let us d